tó sọ pé kò dùn ní ìjọsí. Ọdúpẹ́ Olúwa ti bọ̀ yín sí o. Yé gèdè ojú títì wọn. Please subscribe to Ile Koko TV. Ẹ̀yin màmá. Ẹ má pàyà oníyà. Ó yá àwa ti gbà gbẹ́jà náà ò lé wá. Ó lè bọ́ ṣòkòtò kí yá mọ́sá wéré. Àwa ti gbà ó. Gbẹ́jà náà ò lè wá ṣòkòtò. Gómìnà o, ṣùgbọ́n ìjà lọ, ó lè bọ́ ṣòkòtò kí yá mọ́sá. Yéé, ìjà lọ tó lọ jẹ́ kọ̀ǹdù lábẹ́ omi. Ẹ ti gbàgbé ṣòkòtò ló fẹ́ bọ́. Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ́jọ́ra. Onídọ̀tún ò ṣe é kọlù tiwa ló jẹ́. Dọ̀tún rèé o, iṣẹ́ Olúwa ni orí àpáta ló kọ́lé sí. Ẹ má ìṣòrí yanyan. Ẹ má ìṣòrí yanyan. Dọ̀tún ẹ má ìṣòrí yanyan. Àwọn dèjì ni ó. Àwọn bá jí ó mọ́ bá ròde. Àwọn Adéyẹmí ló ní tèmi. Yóò túmọ̀ ṣe o. Àwọn bá jí ó. Onídàájú yẹ mọ́ bá ròde.